Ẹ ǹlẹ́ o, ṣé àlàáfíà la bá yín? Inú wa dùn láti rí yín. Ọ̀gbẹ́ni Adé ti wà níkàlẹ̀. Lọ́sẹ̀ yìí a máa sọ̀rọ̀ nípa position, ìyẹn ipò lédè Yorùbá. A rọ̀ yín pé kẹ́ ẹ tẹ́tí sí ìjíròrò tó wáyé láàrin Ọ̀gbẹ́ni Adé àti àwọn akẹ́kọ̀ọ́ ẹ̀. Lédè Yorùbá, we have positions just as we have positions in English. How do we say first in Yoruba? Second position. Well, listen. How do we say first position lédè Yorùbá? Second position lédè Yorùbá? Third position lédè Yorùbá? Fourth, fifth, sixth, seventh, eighth, ninth, and 10th. The more you know your 1 to 10 in Yoruba language, and what is 1 to 10 Yoruba language? 1, ọ̀kan, 2, èjì, 3, ẹ̀ta, 4, ẹ̀rin, 5, àrún, 6, ẹ̀fà, 7, èje, 8, ẹ̀jọ, 9, ẹ̀sán, 10, ẹ̀wá. First position is called ipò kíní. Say that. Ipò kíní. How do we call second position? Based on the number that you already know from 1 to 10. What is second position? Ipò kejì. How do we say third position? Ipò kẹta. How do we say fourth position? Ipò kẹrin. How do we say fifth position? Ipò karùn-ún. How do we say sixth position? Ipò kẹfà. How do we say seventh position? Ipò keje. How do we say eighth position? Ipò kẹjọ. How do we say ninth position? Ipò kẹsàn-án. And the last one, 10th position. How do you say it in Yoruba? Ipò kẹwàá. Ipò kẹwàá. Ipò kẹwàá. So that is how we say position in Yoruba. That is the end of today's class. Ó dàbọ̀. Bye.